Erelu Abiola Dosumu, the Erelu Kuti of Lagos. Mukima. Muti wo awon few interviews in ati awon remarking lori nkan to sele ni Eko and most especially nipa opa ise oba. Sherima, mo admire personality, mo respect position here as the Erelu Kuti of Lagos. Sherima, ti enyo bamo, abi ti awon ara Eko ti won bamo. Position Erelu Kuti is a very, very, very powerful position. Ipo to lagbara ni lati ori ibi te ti se wa latori Obado to fi dori Akinsemoyin to dori Gabaro. Erelu Kuti ni eketa Osa. Won ti deprive yin of our duties yin at our roles yin Leko. Idi te fi ri pe gbogbo en ri bi o se ri niyan. Ki la on duties yin ti won deprive yin of? Eyin le lati ma sadura foba. Eyin ni en lati ma se adura fun oba as a queen mother. Gbogbo affairs obirin, anything that has to do with obirin Leko, eyin le lati ma oversee, including gbogbo oja ati awon iyoloja. Erelu Kuti, duty Erelu Kuti ni. Ṣugbọn won ti da gbogbo e po, won da gbogbo e, won ti daru. Ohun mo se ni won deprive yin of awon functions yin. Mo have correct yin fun kokan ma, e ma binu ma. And I stand to be corrected. Any ceremonial opa ni opa ti won gbe. Awon loye na won so won ceremonial opa. E ma ba won so be ma. E ma ba won so be pe ceremonial opa ohun ni won gbe. Gbogbo nkan to ba wa lakete oba, oba ni o. Sibile oba, oba. Apoti ile oba, oba. Eru oba, oba. Nkan ti mo correct yin fun niyan pe ko si ohun to nje ceremonial opa. Gbogbo nkan to ba wa ni akete oba, oba ni. Mo de mo pe mo. Ṣugbọn oni oju lagbanya agba okin yanu. Se wa ri kabiyesi, e je ka won yan mo pe aarin eyan ati kabiyesi ko tomoro. Nkan ti lu se ri bo se ri niyan. Won je ke perform duties yin. Way back mo gbo te so pe e tin agitate fun gbogbo awon nkan lati bi 20 years 15 years ago. Mo respect yin fun yen ma. Ṣugbọn oba ati ijoye nilu won lati jo ma se po ni. But e je ka won yan mo pe kabiyesi o ba yin se ko de ba awon ara ilu se. Kabiyesi ti wa jade nsin. Won wa bi kan ti won soro, won ti give speech. Won label as first speech latenu Eleko. But to my greatest surprise mo wo, mo ri pe oro politics ni Kabiyesi yin loyin so. Kabiyesi soro decentralization of states and won soro devolvement of power. Nkan to kokon niyan. Nkan to kokon niyan ko ma fi etele ko ma palapalapa. Kabiyesi need to be guided. Awon eyan need lati ko speech fun Kabiyesi. Awon eyan need lati guide Kabiyesi through nkan ti won ma so. Awon mo Ibo ko ni won wole wa gbe opa. Awon janduku de ko ni won wole wa gbe opa. Awon mo tebi npa
àwọn ọmọ tó ń níṣẹ́, àwọn ọmọ tó ń bínú. Ẹni náà sọ ẹlẹ́rẹ́ jẹ̀ lójú wọn, ẹni rí ẹ̀jẹ̀ pain náà ẹ̀rí ní ojú àwọn tí àwọn ọmọ youth tẹ́n bá sọ̀rọ̀ pé they are angry. Ẹlẹ́ ti fail wọn, ẹni ẹ ti fail àwọn generation wa as parents. Ẹ wá ní àní sùúrù, kò ṣe pé àní sùúrù, àní sùúrù gan because 73 ni yín sin mà. Tẹ bá rí another 40 years ohun Ọlọ́run ni, Ọlọ́run á dẹ̀ jẹ́ pẹ́. Our generation tẹ rí ẹ̀jẹ̀ lójú wa yìí, we in our 40s. Ẹyin lẹ sọ ẹlẹ ti ẹ ti fail wa, lóòótọ́ ẹ fail wa, so ẹ ti bàjẹ́ jìnà débi pé káwa náà dákẹ́ ká kọ́ máa wò. Torí tẹ bá lọ, Ọlọ́run á jẹ́ pẹ́ o, tẹ bá lọ àwa ló máa kù. Ṣáwa náà fẹ́ jẹ́ kí ìlú rí bó ṣe rí lórí àwọn ọmọ titi wa ni, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ìdí ta ẹ ń pè yín, tá ń bẹ̀ yín pé kẹ ṣeré, kí gbogbo yín lọ túbá, kẹ lọ túbá, kẹ do the right thing. Ètò bá máa repent inú yín kó repent, kẹ dẹ̀ fálé ọmọ lọ́wọ́. Ní stage tẹ wà yìí, ó yẹ kẹ́yìn náà ti máa breed another erelú. So kò ní jẹ́ pé tí Ọlọ́run á jẹ́ kọjọ́ yín dalẹ́ mọ́, tọ́lọ́jọ́ bá dé, wọ́n á kọ̀ lọ mú èèyàn kan bì kan based on sentiment, wọ́n á lọ fi jẹ erelú. Tìtorí wọ́n deprive ẹ̀yin of duties yín, ó wà lára àwọn nǹkan tí gbogbo àwọn nǹkan báyìí fi ń ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ dákẹ́ àdúrà, ẹ tún yìí máa ṣe àdúrà yẹn lọ ni. Ẹ jẹ́ kí Kábíyèsí kó ní meeting pẹ̀lú àwọn ìjòyè, nǹkan tí ìjòyè ṣe wà nìyẹn. Kó ṣe meeting pẹ̀lú àwọn ọ̀dọ́ àtàwọn aráàlú. The problem of Èkó kò kí ń ṣe unitary system for now. Problem Èkó kì ń ṣe decentralization, kò kí ń ṣe pé kí wọ́n devolve power. Problem àárín Èkó yẹn is internal security. Kábíyèsí need láti implement neighborhood watch. Kábíyèsí need láti pe àwọn èèyàn papọ̀. Wọ́n sọ nínú speech wọn pé àwọn kó àwọn èèyàn 50 jọ, àwọn fún wọn ní bread, àwọn fún wọn ní sardine. Ṣé sardine làwọn ọmọ titi wọn jẹ? Ṣé bread àti sardine làwọn ọmọ titi wọn jẹ? But wọ́n ti dàlúrú débi pé àwọn ọba ti ń fojú sí state, àwọn ọba ti ń fojú sí federal. Wọ́n ti fi àwọn ọmọ titi wọn, wọ́n ti fi wọ́n síbẹ̀. So àwọn ọmọ titi wọn náà, wọ́n á lè ṣe ìjọba báṣubàṣu bí àwọn bàbá ṣe ti ṣe. So àwọn ọmọ titi wọn náà, wọ́n á lè suppress àwọn ọmọ mẹ̀kúnù. Wọ́n á máa wá pín rice, wọ́n á máa pín bread. Ẹ jẹ́ kí Kábíyèsí kọ́ ṣe meeting pẹ̀lú yín, pẹ̀lú àwọn aráàlú. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Kábíyèsí is far from àwọn aráàlú. Òun náà lè tọ́ jáde lọ ṣe tó yẹ kọ́ address àwọn aráàlú, kọ́ bá àwọn aráàlú sọ̀rọ̀. Wọ́n lọ pe meeting kan, wọ́n kóra wọn sínú hall kan, wọ́n ń sọ̀rọ̀ politics. Kábíyèsí wá ń sọ, wọ́n ń sọ, a gbọ́ bí lẹ́nu abọ́ rẹ̀ náà. Kábíyèsí máa ń tòlú ni, ọba máa ń to ìlú ni. So wọ́n láti pe àwọn èèyàn jọ. Wọ́n sọ̀rọ̀ Sanwó-Olú, wọ́n sọ̀rọ̀ Ambode. Kí ni development tí ó wọ Lagos Island níbi tí wọ́n jọba sí? Níbi tí wọ́n wó ilé ìyá Ṣàngó tó fi ṣe swimming pool. Ẹ jẹ́ kí Kábíyèsí mọ̀ pé duty wọn has to do with ìṣẹ̀ṣe, kò kí ń ṣe politics. Custodian ìṣẹ̀ṣe òun ni wọ́n, kí wọ́n wà closer, come closer sí àwọn aráàlú. Kò ń ṣe kí wọ́n lé gbogbo èèyàn, kí wọ́n wá sọ palace, kọ́ sọ́ di bí Buckingham Palace. Buckingham Palace gan, àwọn èèyàn yìí visit, àwọn tourists ti ń wọbẹ̀. Palace ti wa, ọmọ nílò lè wọbẹ̀. So the problem is internal security. Kọ́ implement neighborhood watch. Gbogbo àwọn ọmọ tó ń jà yẹn ní inú ilé tí Sanwó-Olú ti jáde, àdúgbò bí tí Sanwó-Olú ti jáde, àwọn ọmọ tó ń jà ládùúgbò yẹn, ẹ lọ́wọ́ títì ibẹ̀ yẹn. Ẹ̀dẹ̀ níbẹ̀ ni gọ́vnà ti jáde, gbogbo omi dídùn, Alof, Adeniji, mọ́ òkè pòpò, ní gbogbo ibi tó ti jà, ẹ wo títì ibẹ̀.
ke wa so fun mi boya ijoba le nse e ke so boya bi ijoba bo se lati ma se ohun ni e se se ijoba yen so gbogbo ite n so yi e bara yin soro dada ke pe kabiyesi nibi to tin gbo ke pe awon araalu ke pe ijoye ke jo joko ke jo soro oba Eko ni won won ki se oba Lausa won ki se oba Federal se president wa ki won inu be lo ti gba alejo president soju oti yin ni odidi president wa sinu adugbo yen kosi kokan ti eri se kosi kokan to change ladugbo yen awon mo buruku ko le ni o awon mo buruku ko ni e ni ladugbo awon mo te fe bi pa so misplaced priorities ni emi so be fun yin ke se dada.